Gbogbo èyí tí ẹjẹ́ lójú àlá, èyí tí wọ́n fún yín jẹ́ tó di àbọ̀dẹ̀ ságo ara yín, ó ya kọ jáde bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá jẹ́ pé tó bá sì wà láyé yín, ẹ ò lè rí gbà ọ̀tún, ẹ ò lè rí tẹ̀síwájú, gbogbo ohun bẹ́ẹ̀ kó jáde láyé yín. Ẹ̀mí èmèrè jáde, ẹ̀mí àjẹ jáde, ẹ̀mí òkùnkùn jáde, ẹ̀mí kúrékùré gbogbo jáde, àjogúnbá ẹ̀mí òkùnkùn jáde lára wọn. Èyí tó wọlé sára rẹ lójú àlá níbi ìbálòpọ̀ kó jáde bẹ́ẹ̀. Ẹ di òmìnira. Ọba tún ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọba ńlá ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọba àrá ti ń ṣe iṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Yes. Ẹ sún mọ́ màmá yín wòlíì kan. Wòlíì kan wo bí màmá mi. Gbogbo ohun tó gba inú ẹ̀mí wọlé, a ò fún ẹ láyè bẹ́ yẹn. Nínú ẹ̀mí náà, ó ya parẹ́ kúrò lára màmá yẹn bẹ́ẹ̀. Parẹ́ kúrò lára màmá yẹn bẹ́ẹ̀. Ẹ mú màmá, ẹ lè mú wọn lọ sí bóyá ìlú. Màmá, you are free. Ẹ̀yin màmá wòlíì, ẹ ti mọ ohun tó yẹ kẹ ṣe. Gbogbo oró tó wà lára yín, ó yá mo ní kó jáde bẹ́ẹ̀. Ẹ̀yin màmá wòlíì, ẹ̀ máa you can you should know what to do. Wòlíì ẹ sọ̀rọ̀ àbí ẹ sọ̀rọ̀ àbí òní ká wá wòran. Ẹbí wòlíì ẹ̀mí ló ń sọ̀rọ̀ pé mo máa lọ. Ẹ sọ̀rọ̀ àbí bàbá mi wòlíì ọkùnrin ẹ súnmọ́ mi. Wòlíì tó bá dára ẹ lójú súnmọ́ mi. Ìwà. Kílẹ̀ ń sọ kílẹ̀ ò sí kílẹ̀ ń pè é sọ́dọ̀ ẹ̀mí. Ìwọ ẹ èèyàn ló náà máa lọ ẹni wòlíì wòlíì. Mo máa lọ sẹ́. Ìtọ́ ti ṣe ti tọ́. Ìwọ ẹ̀mí yẹn lóòótọ́ gbúdọ̀ lọ. Ó yá. Dọ́lá. Mo máa lọ. Kí ló dé tó fẹ́ mi gbálẹ̀? Kí ló dé tó fẹ́ mi gbálẹ̀? Àwọn ẹ̀yin wòlíì Ọlọ́run dá. Ẹ súnmọ. Mo ti mú ìyá ìdání. Mo wá ní pé kí má mú dání. Mo ti mú ìyá ìdání. Ó tó bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀jọ̀pá wí. Ó tó bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀jọ̀pá wí. Mo wí ní ìgbà kẹta. Ó tó bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀jọ̀pá wí. Yes. Máa lọ ìwọ ẹ̀mí yẹn. Máa lọ ìwọ ẹ̀mí yẹn. Máa lọ ìwọ ẹ̀mí àjèjì. Ó gba òmìnira lórúkọ bàbá. Lórúkọ ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Bàbá ẹ̀dí báyìí bàbá. Ṣebẹ́ mi yẹn lóhun ò ní lọ. Nígbà tó dẹ̀ lóhun fẹ́ lọ tí màmá kan ní kò mú. Mo ti lẹ́yìn wò ní tẹ̀fẹ́ bá mi jẹ́ wà nú ẹ̀mí. Mi ò ní táìmù tí mo máa ń wéṣì pẹ̀lú ẹ̀mí kan tó ṣe. Ìyẹn ti lọ ni. Gbogbo ènìyàn.
yan di oju e ko gbo awon ase to fe jade gbogbo aso abami lara yin o ya abo danu be Monico jade o si nkan to se won mama ani baba nse temi o se temi pa mi o ni amokorin ni wa ninu emi mi o ni ogbe orin o ya tu awon eniyan re sile mo lo sita e ko eyin eniyan won yi o ya mo ni ke gba o mi ni ra patapata be gbogbo ite to ba eni keni wa ko gudo npada ba lo sile mo Ogun t'Olorun se laye gbogbo yin ko tun gberi mo. Ogun to lohun jade won a duro si lede yi ina Olorun ko lo baja nle ni. Olorun o so fa ju be lo. Olu ijo mimo a le royin e gan. To ba bere ara. Ada ada tan ni. Ibi igbagbo re ba mo lo gbadun Olorun olu ijo mimo de. Ibi o ba mo de na ni oba ti o se royin tan oba ti o se yin tan oba ti o se mo tan oba ti o se pe tan oba ti o se ri tan o ya gba ijoba laye awon eniyan gbogbo eyin ti e wa fe mi mimo o ya egba emi mimo be You should be among the prophetess ministry. Would be a decoration. Oh, yeah, and two of my sin and your Lord was up. I will. Monier, two sin and your Lord was up. I will say. Gbogbo ìṣẹ̀dá tó ń ru pósíkì agbé pósí náà kúrò lórí. Èyí tọ́lọ́run sọ yìí ní agbára. Gbogbo ogun tó ti ibi ìbálòpọ̀ wọlé sára ẹnikẹ́ni. Gbogbo àwọn ìṣẹ̀dá tá a ti lò tí wọ́n ti fi ṣoògùn torí wọ́n ti gbàbọ̀dè. Tó ń fi ṣe èyí tó ń pè ní ríṣúà. Ó yá ẹgba òmìnira bẹ́ẹ̀. Gbogbo ogun tó ti ibi ìbálòpọ̀ wọlé ó yá jáde kúrò lára àwọn ìṣẹ̀dá ìwẹ̀. Wá ni wọ́n ti lò ó irọ́ ni wọ́n pa. Gbogbo ìṣẹ̀dá tí wọ́n ti conclude pé ẹ a ti lò ó ó yá tún àwọn ìṣẹ̀dá náà ṣe padà. Gbogbo ohun tó yẹ kó fi kéèyàn táyé rán níṣẹ́ ó yá kó padà sí ara rẹ bẹ́ẹ̀. Gbogbo ohun tá a fàyọmọ ẹ lára ó yá a dá padà. Ọlọ́run ọ̀ṣọ́pá á dá a padà. O ṣe bàbá. O ṣe bàbá. Ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe bàbá. Ìpè ọ̀ṣọ́pá dájú lóòótọ́ Ọlọ́run tó pe ọ̀ṣọ́pá mo ní ẹ ṣe bàbá. Ọba tó ń jẹ́rìí sí ìpè ìránṣẹ́ rẹ̀ ó ya ẹgbà ọpẹ́ láyé gbogbo ènìyàn.
emi to ni odijo to n ba to pa e arabirin ko to deyin leyin e do seyin e dada iwo emi yen mo pe wo ni mo n ba wi olodojo to ba to gba emi e ko to deyin sugbon bayi ni olorun to pe oso pa wi ko ni lowo lowo ko jade kuro nile aye e daughter of Zion e wa leyin daughter of Zion atu esile loruko Jesu iwo on iku ta toju si lara o ya pelu owo ina jade lara e right now e ma kuro leyin e rara e ma kuro leyin e rara olorun ni to bi se o a de pe kekere a de down ju ba se ni gbon igba to je pe o to ni pe sbg osopa iwo emi to ni ojo to ba si de ko si lo ma jade eyi ni olorun to ba wi o ni ko jade laye e now jade laye e o ni ko jade laye e mama ibile jade laye e o n jade esun oto bẹẹ ni ọlọrun ọjọ paru iwo emi ikun yẹn pada si iboji abi ka ni ko pada sọdọ ẹni to ran saye e o ni ẹni ba gbin igbẹkoto naa lo yẹ ko jesu ti a fi yẹn lẹ fọlọ ti wa ni wipe iwo omo olorun to wu aso ogo o gba ominira re loni o awon to ro pe awon tan ti rerin lori oro e won ti wa gba itiju lori oro re you will rise up and you will become new ogun aye o to bori e mo o ọ̀pọ̀ tó bá wá lẹ́ni tó tún gbìyànjú ẹ̀ wò kó fẹ̀ ní ara ìdí ó ṣe ọlọ́run ọ̀ṣọ́fà àyìnyìn tán àpèpè tán ọba tí n ó máa sìn ọba tí n ó máa pè ọba tí mò ń sìn tí mi ò nílò nǹkan mi mọ́